Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, ètò gbogbo ayé. Má ṣìkà, má dúró, má pa ọmọ ẹnìkejì rẹ lẹ́kún. Ìbà Elédùmarè, ọba ọlọ́wọ́ gbọgbọrọ bí ọwọ́ aṣọ. Ìbà Elédùmarè atẹ́rẹrẹ kárí ayé, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Mo rí bà rẹ o, nítorí ìwọ ló ní kí bẹbẹ ó mọ bẹ, kí bẹbẹ ó tó mọ bẹ. Ìwọ lọba tí ò tún mọ bẹ nígbà tí bẹbẹ ò sí mọ́. Àrí ìró àlá Elédùmarè, mo ṣí fìlà kábíyèsí. Ìbà rẹ Elédùmarè o. A tún gún wá sórí ètò fún tọ̀sẹ̀ yìí, ètò wa, ètò yín. Má ṣìkà, má dúró, má pa ọmọ ẹnìkejì rẹ lẹ́kùn. Lórí ètò yìí, òun ni a ti fi ń kọ́ra wa ní ẹ̀kọ́ pé ìkà kò dára, ìkà kò sunwọ̀n, láti jẹ́ kí gbogbo ṣìkàṣìkà máa rántí pé ìkà kò dára, nítorí ìkà yóò jèrè ìkà rẹ̀. Ẹni bá ń ṣe rere yóò jèrè rere tí ó bá ń ṣe. Èmi náà ni mo tún ti gún wá sórí ètò lónìí. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Ọlárewájú ọmọ Ayọ̀dèjì Àkànjí ìkọ́, ẹ̀yin lọ́wọ́ Elédùmarè. Èmi ni ọmọ òfìràn mọ́ jẹ̀bi, ọmọ òfìràn jẹ̀rù oníṣẹ́nù. Bẹ́ẹ̀ ni èmi náà ni. Èmi nìkan wá kọ́ ni mo wá sórí ètò lọ́jọ́ tòní. Èmi àti àwọn ẹmẹ̀wà mi, àwa náà lájọ wà lórí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ olùdarí ètò yìí, ìyún ní Àríyọ̀ ọmọ Òṣìkọ̀yà. Bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ bọ́tìnì mi tí ń bá ń gbé sókè, tí ń gbé sílẹ̀, ìyún ní Bídèmí ọmọ Fáṣọlá. Ẹ ṣeun. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìloro náà o. Ẹ ṣeun bí ètò yìí ṣe ń lọ, tí gbogbo ayé ń wò, kì í ṣiṣẹ́ owó èmi nìkan, torí wọ́n ní èèyàn ní bẹ lẹ́yìn orò torí òfin ń ké. Ẹ ṣeun, ẹ ṣeun. Lórí ètò lónìí, ibo là ń lọ? Ilẹ̀ Yorùbá náà là ń bọ̀, ilẹ̀ ọmọ Odùduwà. Ìgbà wáṣẹ̀ ní ilẹ̀ ọmọ Odùduwà là ń lọ. Ìtàn wo ni ìtàn tí a ó máa fi kọ́ra wa lọ́gbọ́n lórí ètò fún tòní? Ìtàn alágbára tó ti wáyé, tó ti kọ àkọsílẹ̀ rẹ̀, tí a sì kọ́ fún bí ó ṣe lò ilé ayé rẹ̀. Òun náà la ó máa gbé yẹ̀wò. Tálẹ́ni tá à ń mẹ́nu báyìí, òun náà ni Baṣọ̀run Gáà. Baṣọ̀run Gáà ní ilẹ̀ Ọ̀yọ́ ilé, èyí tí gbogbo wa mọ̀ sí Ọ̀yọ́ lónìí. Nígbà ìwáṣẹ̀ Ọ̀yọ́ ilé ni a mọ̀ sí. Àmọ́ nígbà ìwáṣẹ̀ lọ́hùn, àwọn lọ́balọ́ba, àwọn alágbára ènìyàn ni wọ́n ti jáde láti Ọ̀yọ́ ilé. Àwọn kan ti jọba kó tó di pé a fi Baṣọ̀run Gáà jẹ Gáà ní Ọ̀yọ́ ilé nígbà ìwáṣẹ̀. Àmọ́ àwọn ọba tó jẹ nígbà náà lọ́hùn, wọ́n jayé bí ẹni jẹṣu. Wọ́n jayé bíi pé àwọn gan ni Ọlọ́run. Èyí tó fẹ́ jẹ èèyàn wẹ̀ tó kọ̀ tí ò fomi wẹ̀ mọ́, ó ń bẹ nínú àwọn tó ti jọba rí. Èyí tó jẹ́ pé odidi orí èèyàn ní fi ń fọ́kọ mú ń bẹ nínú wọn. Àmọ́ gbogbo àwọn ọba wọ̀nyí, wọ́n ṣe ayé bó ṣe wù wọ́n. Díẹ̀ nínú àwọn ọba wọ̀nyí kó tó di pé a jẹ Gáà, a ó mẹ́nu bà orúkọ wọn ní àtìgbà tí wọ́n jẹ́. A ò lè sọ pàtó ọdún tí wọ́n jẹ ọba. Ara àwọn ọba yìí láti rí Àjàgbó. Àjàgbó jẹ́ ọba onínú fùfù. Nígbà ìwáṣẹ̀ tó bá bínú, ó lè sọ̀sán dòru. Ara wọn náà láti rí Ọ̀dárawú. Ọ̀dárawú ọkùnrin bíi iná, àárọ̀ ọ̀sán alẹ́ ìbínú ni. Ara wọn náà láti rí Ayíbí. Ọba ni ọba Ayíbí, nítorí iṣẹ́ bí ó kún ọwọ́ Ayíbí òun fúnra rẹ̀. Èyí tó wá burú jù nínú wọn, òun náà ni Kánran. Ọba Kánran, ọba Kánran, ọba burúkú tí wọn ò tún gbàdúrà kan tún fojú rí mọ́ ní ilẹ̀ Yorùbá, òun ni ọba Kánran. Lẹ́yìn wọn ni wọ́n wá jẹ́ ọba tí à ń pè ní Òjóṣẹ̀gì. Ọba Òjóṣẹ̀gì yìí, òun náà ó jayé bó ṣe wù ú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní kí Òjóṣẹ̀gì kó ṣígbáwò. Bẹ́ẹ̀ ni Òjóṣẹ̀gì ṣígbáwò tán ní gbogbo àwọn Ọ̀yọ́ ilé wá pé bíríkótó, wọ́n pé bíríkótó pé bí àwọn ọba ṣe ń ṣe ní ilẹ̀ Ọ̀yọ́ yìí, ó ti burú jáì. Wọ́n ní ọ̀nà wo ni a ó lò tí a ó fi lè wáwọ́ iṣẹ́ bí àwọn lọ́balọ́ba ìbọlẹ̀, bó o láṣẹ lè mọ iye iṣẹ́ àwọn lọ́balọ́ba wò. Èyí ló fà tí wọ́n fi wá gbé ìmọ̀ kan kalẹ̀.
àwọn ìgbìmọ̀ yìí ni à ń pè ní Ọ̀yọ́mèsì. Bẹ́ẹ̀ ni a gbé ìmọ̀ yìí kalẹ̀ láti lè máa yẹ iṣẹ́ ọwọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n sọra wọn di ọlọ́run yìí lọ. Òun la fi gbé Ọ̀yọ́mèsì kalẹ̀ nígbà náà lọ́hùn. Ìgbà tí a gbé Ọ̀yọ́mèsì kalẹ̀, a wá fi Baṣọ̀run Gáà jẹ olórí àwọn Ọ̀yọ́mèsì. Bẹ́ẹ̀ ni ní ọdún 1750. Bẹ́ẹ̀ ni ní ọdún 1750 òun ni a fi Baṣọ̀run Gáà jẹ olórí àwọn Ọ̀yọ́mèsì. Baṣọ̀run Gáà jẹ́ afọbajẹ. Nínú gbogbo àwọn afọbajẹ, òun gan ni ó ní pàtó bó bá ṣe ní kó rí náà ní òrí. Tó bá ti ní kò sọ́nà ńbẹ̀, kò sí ọ̀nà ńbẹ̀ ni, nítorí Baṣọ̀run Gáà jẹ́ ọkùnrin tó ní oògùn, tó dẹ̀ gbówọ́, tó gbónú, tó tún gbóyà. Báyìí ni Baṣọ̀run Gáà ló di olórí àwọn Ọ̀yọ́mèsì. Gbogbo Ọ̀yọ́ sì ń rábàbà fún Baṣọ̀run Gáà nítorí pé kí ni, ó jẹ́ èèyàn takuntakun. Àmọ́ nígbà tí ó yá, tí ó di ọdún 1774, a jẹ ọba kan ní ọdún 1774. Òun ni ọba Abíọ́dún. A jẹ ọba Abíọ́dún jẹ oyè ní ọdún 1774. Nígbà tí ọba Abíọ́dún dórí àlééfà, ó jẹ́ ọba tó bọ̀wọ̀ fún ìwà ọmọ ènìyàn, ọba tó níbẹ̀rù Ọlọ́run, oníwà ìrẹ̀lẹ̀ sí ni. Àmọ́ Baṣọ̀run Gáà tó ti sọ́ra rẹ̀ dẹrù jẹ̀jẹ̀, kò jẹ́ kọ́ba Abíọ́dún gbélé ayé bó ti fẹ́. Bẹ́ẹ̀ ló jẹ́ gàba lé odidi ọba lórí. Ní ojoojúmọ́ tí ilẹ̀ bá ti mọ́ báyìí, ó di dandan kí ọba Abíọ́dún kó lọ rèé forí balẹ̀ fún Baṣọ̀run Gáà láàfin rẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ààfin Gáà òun ni à ń pe ilé Baṣọ̀run Gáà nígbà wáṣẹ̀. Ọba Abíọ́dún ó fòkùnkùn bojú, yóò daṣọ borí, yóò ṣe bí obìnrin, torí àbá àmọ́ bóyá ẹnikẹ́ni lè pàdé rẹ̀ ní ìrìn àjò. Yóò sáré lọ lé Gáà lówùúrọ̀ kùtù, yóò dọ̀bálẹ̀ gbalaja síwájú Gáà pé ẹ dákun, òní ẹjọ́ ojú mi ń ṣe o. Yóò sì kúrò ní ọ̀dọ̀ Gáà. Báyìí ni Baṣọ̀run Gáà ṣe ń ṣe ìjọba lé ọba Abíọ́dún Aláàfin Ọ̀yọ́. Ó kàn fi Abíọ́dún jẹ gẹrẹwú sórí àlééfà ní. Gáà fúnra rẹ̀ òun ní ń pàṣẹ. Gáà wá ń jayé fàmílétè ń tutọ́, ó ń jayé ta ni ó mú mi. Bó ṣe ń jẹ́ bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ̀ ń jẹ́. Kò sí ohun tí Gáà náwó sí, dandan dandan ni kó tẹ̀ lọ́wọ́. Àkọ́bí Gáà tí ń jẹ́ Òjó. Bẹ́ẹ̀ ni Òjó òun ni àkọ́bí Gáà, òun ni Òjó. Òjó yìí tó bá lọ òde, tó bá mọtí tó mẹmu yó, tó bá ń padà bọ̀ nílé tó kùkùn bá ṣú, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ní ẹṣin bàbá ò gbúdọ̀ fẹsẹ̀ kọ́. Wọn ò bá tiná bọlé lọ́tún, wọn ò tiná bọlé lósì. Onílé ó mọ kégbe. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Gáà àti ẹrú rẹ̀ wọn ò mọ rìn lọ fandafanda. Iná tí bá ń jó yìí òun ni wọ́n fi ń ṣe ìmọ́lẹ̀ tí wọ́n fi délé Gáà. Bẹ́ẹ̀ ló nílò ọmọ kọlù ọmọ Gáà ò gbúdọ̀ rìn lóòkùn, ọmọ Gáà ò gbúdọ̀ rìn lóòkùn. Báwọn ọmọ Gáà ṣe ń jayé fàmílétè ń tutọ́ yìí, bẹ́ẹ̀ náà ni ẹrú Gáà tún ń jayé. Kò sì sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti fẹjọ́ wọn sùn pé bàbá báyìí làwọn ọmọ yín ṣe ń ṣe. Ẹni tó bá dánrú ẹ̀ wò, òun gan ni ó tún jẹ̀bi. Gbogbo ohun tó yẹ kó máa lọ sáàfin ọba bí ìsákọ́lẹ̀, gbogbo ẹ̀bùn tí wọ́n bá yẹ kí wọ́n gbé wá sọ́yọ́lé nígbà náà lọ́hùn, ilé Gáà ni wọ́n máa ń darí gbogbo rẹ̀ sí. Gáà wá sọra rẹ̀ di ẹni tí kò ṣeé gbéná wojú rẹ̀. Eléyìí ò dùn mọ́ gbogbo lọ́balọ́ba tí wọ́n ń gbọ́ pé ohun tó tọ́ sí ọba ó ń bọ́ sílé Gáà, ohun tó tọ́ sí ọba ó ń wọ ìyẹ̀wù Gáà lọ. Kò tẹ́ wọn lọ́rùn, bẹ́ẹ̀ ni kò tẹ́ àwọn alálẹ̀ lọ́rùn. Àmọ́ kò sẹ́ni tí ó gbéná wojú ẹkùn Baṣọ̀run Gáà. Báyìí ni Baṣọ̀run Gáà ń ṣèjọba rẹ̀ lọ. Àwọn Ọ̀yọ́mèsì náà dá ọgbọ́n ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́. Wọ́n ronú, wọ́n gbìyànjú láti rí i pé wọ́n rẹ́yìn Gáà. Bẹ́ẹ̀ ni wọ́n rọ̀kan nínú àwọn obìnrin rẹ̀ wípé kó gbìyànjú àti fún Gáà ní májèlé kí n tó rún òótán lẹ̀. Àmọ́ ọkùnrin takuntakun ni Gáà. Gbogbo ọgbọ́n tí wọ́n dá, gbogbo ẹ̀ pàbó ló já sí o. Ọwọ́ tẹ obìnrin ọ̀hún. Kí ni Gáà ṣe? Gáà rán àwọn ikọ̀ sí inú ilé ìyàwó rẹ̀. Ó ní kí wọ́n pa wọ́n run pátápátá. Oyún inú ni àṣẹ ìdí. Ó ní eegun wọn ò tún gbọdọ̀ ṣẹ́yọ mọ́. Báyìí ni Gáà di ẹ̀rù jẹ̀jẹ̀ sí gbogbo Ọ̀yọ́mèsì lọ́rùn pé wàhálà òun rè nílùú Ọ̀yọ́. Báyìí ni Gáà ń ṣe ìjọba lé àwọn aráàlú Ọ̀yọ́ lé olórí, tí a sì ní ọba nílùú Ọ̀yọ́ èyí tí ń ṣe ọba Abíọ́dún. Nígbà tó pẹ́
Gáà ó wá kàn sí aláwo rẹ̀ nítorí ẹni tó bá ń ṣe ohun ètùtù ó di dandan kó kíyè sẹ́yìn kùlé. Wọ́n dífá danlẹ̀, Ifá fọ̀rọ̀, Ifá ní kí Gáà kó ṣètùtù nítorí kí ipá ọ̀tá kó mọ́ bá a ká. Wọ́n ní kó wá àgbọ̀nrín kó fi ṣètùtù lóòyẹ̀. Gáà gbìyànjú, ó ní ẹ bá ń wá àgbọ̀nrín. Ó ní babaláwo ò gbúdọ̀ lọ tí wọ́n mú àgbọ̀nrín dé. Ó dẹ̀ ní kí wọ́n mọ̀ pètò gbogbo ohun tí wọ́n ṣe lọ. Ẹ wò ó, à ń bọ̀ ná, ẹja dá mi mu. Èèyàn ìbá dàbí Ọlọ́run, wọn ìbá pé kójò máa rọ̀, wọn ìbá ṣàyè bọ́n ṣe fẹ́, wọn ìbá torí ayé ìgbòho, wọn ìbá sáré ènìyàn erùpẹ̀ lásán, ènìyàn ò bá dàbí Ọlọ́run. Wọn ò bá dorí ayé kodò bíi Gáà, wọn ò bá sáfẹ́fẹ́ dowó, àmọ́ Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Ìgbà tí wọ́n dífá tán fún Gáà tí wọ́n ní ó fodidi àgbọ̀nrín kó fi rúbọ lóòyẹ̀, Gáà mọ̀ rán àwọn ọmọ sínú igbó. Bẹ́ẹ̀ ó ní kí babaláwo mọ̀ pètùtù gbogbo ohun yòókù tí wọ́n ṣe nǹkan ẹbọ. Ibi tí wọ́n ti ń ṣe léyìí lọ́wọ́ ni babaláwo sọ fún Gáà pé àsìkò tó, ohun ẹbọ dà. Ó ní wọn mú ohun ẹbọ dé. Babaláwo ní èé ṣe bí mo ní ẹ kọ́ ohun ẹbọ lẹ̀. Gáà ní kò sí wàhálà. Kò pẹ́ kò jìnnà ni ọmọ ọba Abíọ́dún tí à ń pè ní àgbọ̀nrín, torí obìnrin tó bá rẹwà nílẹ̀ Yorùbá a máa pè wọ́n ní Awẹ́lẹ́wà, Adéṣẹwà. Ara orúkọ àwọn obìnrin tó rẹwà òun ni àgbọ̀nrín jẹ́. Bí Basọ̀rún ṣe rí àgbọ̀nrín ọmọ ọba Abíọ́dún rèé ló bá ní kí wọ́n mú ọyẹ̀ wò pé nǹkan ètùtù náà ní pé àgbọ̀nrín òun ni àgbọ̀nrín jẹ́. Ó ní àgbọ̀nrín igbó àtàgbọ̀nrín ilé káṣá ti rí àgbọ̀nrín fi ṣètùtù. Bí Gáà ṣe mú ọmọ ọba Abíọ́dún bó ṣe sọ di ohun ètùtù, bẹ́ẹ̀ ni ó pa ọmọ ọba Abíọ́dún ní ìpa àfọnáfọnṣu. Ìgbà tọ́ba Abíọ́dún gbọ́ bú sẹ́kún, ó gbójú wòkè, ó pe Elédùmarè pé èé ṣe ògùn náà kan ṣoṣo òun ló wá wọ́ọ̀kùn lọ́sàn-án gan. Ọ̀rọ̀ yìí di kàyéfì fún gbogbo ará ìlú Ọ̀yọ́mèsì. Ó kẹni tí ó bi Gáà pé èé ṣe tó fi pa ọmọ odidi ọba. Àmọ́ ọba Abíọ́dún náà ó kéjì kẹta, ó sáré jàlàjàlà, ó gbàlú Ìkòyí lọ. Ó ní Ìkòyí ẹ̀ṣọ́ dákun gbà mí bí bàbá ọmọ ṣe ń gbọmọ tí ìrùkẹ̀rẹ̀ sì ń gbọmọ Ọ̀rúnmìlà. Ó ní Basọ̀rún Gáà ti pa mí lọ́mọ, apá mi ò sì ka ẹ wá gbìjà mi. Bẹ́ẹ̀ ó lọ sí ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò náà nígbà náà lọ́hùn. Ààrẹ dákun gbà mí, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ìlú Ọ̀yọ́ ti dorí kodò. Gbogbo wọn ní àgbẹ̀dọ̀ níbi tó lọ́ba tó níjòyè ta ni Gáà. Kò dúró ń bẹ̀ tán o, ó tún lọ sí ọ̀dọ̀ Ọ̀yábí. Bẹ́ẹ̀ ni Ọ̀yábí ní ọ̀dọ̀ àwọn Àjàṣẹ́. Ó ní ẹ dákun ẹ wá gbà mí. Gbogbo wọn wá parapọ̀. Wọ́n ní bí Gáà bá gbé náà sórí tó wẹ̀wù ẹ̀jẹ̀, wọ́n lọ́jọ́ rẹ̀ ti pé. Wọ́n ṣígun, bẹ́ẹ̀ wọ́n lọ ṣígun ká Gáà mọ́lé. Ọjọ́ ńlá, ọjọ́ burúkú. Gáà gbéná wojú wọ́n gbéná wojú Gáà. Àmọ́ wọ́n ní bírí bá kánrin ìkún tẹ̀ fún kan. Ìgbà tó yá, ọwọ́ dun Gáà àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Báyìí ni wọ́n mú Gáà tí wọ́n so ní àpá ìyàká. Gbogbo ẹrú Gáà pátápátá ni àwọn aráàlú bínú tí wọ́n pa. Wọ́n sì jẹ́lé Gáà run tọmọtọmọ pé ìran Gáà tó kú gbúdọ̀ ṣẹ́yọ mọ́ nínú ilẹ̀ Ọ̀yọ́. Àmọ́ àkọ́bí Gáà èyí tó dàgbà jù tá à ń pè ní Òjó, bẹ́ẹ̀ ni Òjó Abábálù, òun ni à ń pè. Òun nìkan lórí àyè sá lọ, àmọ́ kò sí ẹni tó gbọ́rò rẹ̀ mọ́ títí di ọjọ́ òní. Báyìí ni wọ́n mú Gáà déwájú ọba Abíọ́dún tòun tó kùn lọ́rùn bí ẹran so. Ọba Abíọ́dún wòkè, ó wo Gáà, ó ní Basọ̀rún, ṣé pé ìwọ náà lè dẹni tí ó mọ rábàbà níwájú mi? Bẹ́ẹ̀ ni Gáà ń bojú wẹ̀kẹ̀ tó ń bojú wòlẹ̀ tí ń bẹ́ẹ̀ fún ẹ̀mí rẹ̀. Àmọ́ ọba Abíọ́dún lòun ò ní pa á, ó ní iṣẹ́ ọwọ́ rẹ̀ òun ni ó pa á. Ọba Abíọ́dún wá pàṣẹ, ó ní kí wọ́n lọ rèé dé Basọ̀rún Gáà mọ́ gbàgede ní ọjà Akẹ̀sán lọ́jọ́ náà lọ́hùn. Ó ní kí wọ́n dé mọ́ DGS ní ọjà Akẹ̀sán. Ó wá pàṣẹ fún gbogbo ọmọdé àtàgbà pé kí wọ́n mú ọ̀bẹ kéékèèké, ẹran ara Gáà kó ń kálukú lọ rèé mọ́ bù. Ó ní kí wọ́n má fọwọ́ kàn bí tí ó ti kú o, bí kán má fọwọ́ kàn nímú, kán má gémú rẹ̀,
ká má sì fi nǹkan gún ní ọkàn. Báyìí ni wọ́n ń rẹ́ ẹran Gáà díẹ̀ díẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní jẹrà tó ń ṣomi lóòyẹ̀. Gáà ò kú o, bẹ́ẹ̀ ló ń pèrora ló ń jẹ̀rora. Àtẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ń gbà tó pẹ́, Gáà mọ̀ kú sórí ìsóńbẹ. Ìgbà tí Gáà kú tán, ọba Abíọ́dún wá pàṣẹ, wọ́n wá pa àwọn àgbààgbà àwọn àwòrò ṣàṣà nítorí pé wọ́n nígbàgbọ́ pé Gáà tún lè paradà. Wọ́n wá gbé ètùtù lálé lórí. Báyìí ni wọ́n ṣe sun Gáà pátápátá. Àtìgbà yìí ni eégún Gáà ni ò ti ṣẹ́yọ mọ́. Ọ̀rọ̀ yìí ló wá di òwe tí à ń pa lónìí ní ilẹ̀ Yorùbá tí wọ́n ní bó bá láyà kó o ṣèké, tó o bá rántí ikú Gáà kó o ṣòótọ́. Wọ́n ní tó o bá láyà kó o ṣìkà, àmọ́ tó o bá rántí ikú tó pa Gáà kó o ṣe òótọ́. Àtìgbà náà ni òwe ti wà títí di ọjọ́ òní láti fi kọ́ gbogbo ṣìkàṣìkà pé ìkà kò pé ìkà kò dára. Lọ́sẹ̀ tí ń bọ̀ ẹ ò tún máa gbọ́ wìrìwìrì. Àkókò ó ti kó wa ní pápá mọ́ra lọ́sẹ̀ tòní, àmọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ ò tún gbọ́ wìrìwìrì ìtàn alágbára míì èyí tí àwọn mú wa. Èmi ò mọ lọ lónìí, wọn ò ní lọ ẹja tó lọ tí ò dénú bú, wọn ò ní lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálé odò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí a jọ mẹ́tò ìwá tí ó fi rí bí a ṣe fẹ́ kó rí lọ́jọ́ tòní. Lórí ìkànnì yìí òun náà ni ẹ ti ń wò wá tí ẹ sì ń gbọ́ wá ketekete, ìkànnì DFR Media TV. Ẹ lè kàn sí wa ní gbogbo ẹ̀rọ ayélujára, Twitter ní, Facebook ní, Instagram. Ẹ̀yin ẹ kàn tẹ̀ sí orí fóònù yín pé DFR Media TV. Ẹ ó máa rí gbogbo àwọn ètò wa ní ọjọ́ kan ọjọ́ kan. Orúkọ tèmi ò yí padà, Ọlárewájú Àkànjí Ìkọ́. Ẹ̀yin lọ́wọ́ Elédùmarè òun lorúkọ ti tèmi. Bẹ́ẹ̀ ni èmi lọ́mọ òfin náà mọ́jẹ̀bi ọmọ òfin náà jẹ́rú oníṣẹ́ nù. Ẹ lè kàn sí mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08066461887. Ẹ gbọ́ dáadáa lẹ́ẹ̀kan sí 08066461887. Tí ẹ bá ṣe ń wo DFR Media TV, ẹ máa bá wa láìkí ẹ̀ kẹ́ ẹ máa share ẹ̀. Ṣé bí àfẹ́káyé láyé ń fẹ́ ná, àrànkáyé lòórùn ràn, ẹ bá wa fẹ́ ká. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa lọ lónìí, a ó tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà.